mercury tá à ń sọ yìí tá a bá ń sọ̀rọ̀ nípa ajé tá a bá tó àwọn búrùjí tá a rí kalẹ̀ ohun àwọn sódíàkì yẹn à ń pè wọn kan ní agin ìyá òbúròjì àwọn tí wọ́n ṣe níláárí wọ́n ṣe mọ lówó jura wọn lọ. planet tá a pè ní mercury òun la fún number 1 láwọn ibì kan yìí pé àwọn sódíàkì méjì tí ń bẹ lábẹ́ rẹ̀ òun la kọ́kọ́ gbá àsìkè fún kí ló jẹ́ kó rí bẹ́ẹ̀ òun ní kó ọjọ́ Wednesday lọ́jọ́ náà bọ́ sí Wednesday tó ti yé Wednesday tá a sọ yìí nǹkan tí wọ́n ń pè ní ajé tó ti yé inú Wednesday gangan ní ṣe kí ni ibẹ̀ náà ló wà à ń pè kí náà ń pè màláíkà tí ń darí rẹ̀ tó ti yé lókè lọ́dọ̀ Ọlọ́run náà la pè ní Mikael tó ti yé wàhùn èyí tí ń bẹ́ ń sàlẹ̀ la pè ní Barkon èyí tá a pè ní Barkon yìí àlìjànú lòun tó ti òun gangan ló gbé ajé dání àlìjànú tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ìlú àríkà pé jínú yehudi yòònù jínú yẹn gbọ́dọ̀ pé Kuwait ló ti ṣe ayé ìtọ́dọ̀ títí ẹ̀ tó ṣe ní ilẹ̀ Egypt lọ́hùn tá a pè ní Barkon yìí Barkon yìí wá ní bàbá obìnrin kan tán àlìjànú kan tán pè ní Kálátù tá à ń sọ yìí òun ló jẹ́ ọmọ Barkon obìnrin ni ẹni tí ó bá bá a pàdé láti ibi orí rẹ̀ báyìí désàlẹ̀ ní irun rẹ̀ bí irun rẹ̀ ṣe gùn nìyẹn désàlẹ̀ ẹni tọ́lọ́run bá ní kó bá ajé tá à ń sọ yìí pàdé ká má sọ pé ó sà ẹni tọ́lọ́run bá ní kó bá a pàdé tó bá àlìjànú ajé yẹn pàdé lóbìnrin kì í sọ̀rọ̀ mílíọ̀nù lọ́rọ̀ bílíọ̀nù kì í báyàn sọ̀rọ̀ mílíọ̀nù bílíọ̀nù sòtí túmọ̀ sí pé ọjọ́ Wednesday yìí náà sì ni torí pé bàbá rẹ̀ gangan ní àlìjànú tí ó jẹ́ pé òun ni khadimi tó jẹ́ ọmọ ṣẹ́ fún Mikael tó wà lókè tó já sí pé níjọ́ Wednesday òun ni wọ́n kọ̀ǹfàmù pé ọjọ́ òun gangan náà lọ́jọ́ ajé kò sẹ́nì kankan tí ó mọ̀ lò àwọn náà máa ń kì ní awáyé wá ṣe rere àwọn náà máa sọ pé wọ́n ṣiṣẹ́ lọ́wọ́ wọn á gbowó láyé ni àwọn náà máa ń kì bẹ́ẹ̀ torí pé ìràwọ̀ náà Mercury tá a dákọ̀ òun gangan fúnra rẹ̀ gangan ajé lòun náà àwọn tọ́lọ́run bá ní kán bá pàdé kọ́dà àwọn máa rí nínú mọ̀lú tó máa kọ àmọ̀lú kalẹ̀ tó ti bá wọn Mercury pupa rẹ̀ ń bẹ wọn fún sẹ̀rẹ̀ sì ń bẹ òun náà lọ́mọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá bẹ́ẹ̀ sí pé kíní yóò dowó Mercury náà máa wá káàkiri ẹni tọ́lọ́run bá ní kọ́wọ́ rí ó tẹ̀ tó sì mọ́ tán fi ń ṣe kò ní máa bá wọn dààmú kó tó máa rówó tó ti ń túmọ̀ sí wípé ajé ń bẹ nínú ìràwọ̀ náà ajé sì ń bẹ ní ọjọ́ náà ìràwọ̀ náà wà lágbára débi wípé kò gbọdọ̀ ṣiṣẹ́ tí ó máa dààmú àtàwọn ọkọ̀ àtẹ̀lẹ́ kejì ń wò sí gbọ́dọ̀ sin ẹnì kankan lẹ́yìn pé wọ́n lọ kàwé àwọn lọ kọ́ṣẹ́ wọ́n kọ́ṣẹ́ tán kàwé tán kán pò lábẹ́ àwọn tán bá kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn kán máa dáṣẹ́ wọn sí tán bá láwọn ọmọ iṣẹ́ lábẹ́ àwọn èèyàn ní tí wọ́n padà ṣẹlẹ̀ sí wọn náà ni pé wọ́n padà wá máa lọ àsìkí wọn kí náà ń pè wọ́n padà máa lọ àsìkí wọn ni kì í ṣe pé wọ́n lọ lóògùn lọ lè gba àsìkí wọn pọ̀ àmọ́ tó bá fi lè mú wọn tira wọn bá àwọn kan lábẹ́ pé ọ̀gá mi rèé yín mọ̀ gbọ́dọ̀ rẹ̀ gbogbo nǹkan tí mo bá fi náà ní mọ̀ ṣe fún mi tó yẹ kó 100,000 naira lóṣù kan 10,000 ni wọ́n fi lè lọ níwọ̀n sí pé 10% nu inú wọn fi sọ pé wọ́n ń lo àsìkò ẹnìkan nù kì í ṣe pé wọ́n ń lò directly bá indirectly ni tó ti ń túmọ̀ sí pé ìràwọ̀ náà tó bá jẹ́ kó bá kàwé tó bá lóun gbé páálí wọn káàkó òun wáṣẹ́ tí ò bá tètè ríṣẹ́ kò túmọ̀ sí páyé ń dà láàmú wọn ò fẹ́ kó tira rẹ̀ bẹ́ẹ̀ nìkan lọ́rùn kí wọ́n padà wá sọ àsìkò 1 million ẹ̀dí 100,000 mọ́ lọ́wọ́ tó túmọ̀ sí pé yóò dáhùn kan kalẹ̀ sókútú wẹ́rẹ́wẹ́ tó náà bá bẹ̀rẹ̀ láàrin ibi oṣù 3 4 máa fẹ́ òun náà padà wá dẹni tí wọ́n ṣe kí ni tó mọ̀ fáwọn èèyàn lówó oṣù wọ́n mọ̀ fún wọn lówó ọ̀sẹ̀ wọ́n mọ̀ jíwó rẹ̀ mú kò ní mọ̀ yóò mọ̀ bùyàn yóò mọ̀ bùjẹ́ yóò mọ̀ bùdánù kò sì ní hàn nínú ìgbésí ayé rẹ̀ pé wọ́n jíwó rẹ̀ kó torí pé ajé ń bẹ pẹ̀lú rẹ̀. ìràwọ̀ náà méjì wá ni a pè kan ní Gemini tá a sọ yìí jàùsáwọ̀ ni lábáwá ń pè bẹ́ẹ̀ àgbọn ni wọ́n ń pè bẹ́ẹ̀ ní Yorùbá wọ́n gbé sáyẹn sódíàkì ẹ̀ síbẹ̀ wọ́n lè yọ obìnrin méjì síbẹ̀ àmọ́ ìtumọ̀ jàùsáwù ní lárúbáwá àgbọn náà ń pè bẹ́ẹ̀. ìràwọ̀ tá a sọ yìí nature rẹ̀ atẹ́gùn ni bó ṣe jẹ́ atẹ́gùn yìí negative ni kì í ṣe positive ìràwọ̀ náà nínú nǹkan tá a kà fún tó jẹ́ pé oore tó ti yé àfọkàtọ̀ pé ká kọ́ gbé láti ibi èèwọ̀ rẹ̀ èèwọ̀ tá a kà fún wọn ní pé gbogbo èso bá já sí pé èso yìí ó jẹ́ èso olómi tó ṣe báwọn bóyá bí ọsàn bóyá bí pineapple bóyá bí cashew àtàwọn kọ̀ọ̀kan mìíràn tó jẹ́ pé àbí watermelon so ó gbọ́dọ̀ jìnnà sí láti kíni láti máa jẹ torí pé tó bá tẹra mọ́ láti máa jẹ wọ́n tó wá sọ fún pé nǹkan tó bá ti dùn púpọ̀ jù wọ́n ṣe kíni kò gbọ́dọ̀ máa jẹ tó bá ti yàn nǹkan tó bá dùn púpọ̀ jù yóò máa complain pé inú ń dà wọ́n láàmú tí wọ́n ìdí sí kọ́sẹ̀ pé inú ń dà láàmú náà ní wípé kò gbọ́dọ̀
mọ ìjẹ̀kan tó bá ti nígbà tí ìjẹ̀kan tó bá dójú ó gbọ́dọ̀ mọ rí nǹkan kan mo sì bóyá bí àgbo tí ó mọ mú gbogbo àwọn nǹkan tó rò rè òfin ní ṣe kíni tí òfin ní ṣèrò sí lára sónú àwọn nǹkan tí wọ́n ní ó gbọ́dọ̀ sá fún wọ́n pọ̀ ọbẹ̀ kan ní ìlàsà tí wọ́n ní kó gbìyànjú láti ṣe kíni láti jìnnà sí ọbẹ̀ tó bá jọ mọ́ bí irú nǹkan báwọn kó dídá láti jìnnà sí so inú àwọn kan tí wọ́n tún kà fún wọ́n kà ẹ̀pà fún pé kó mọ̀ ṣe kíni kó mọ̀ jẹ ẹ̀pà kó mọ̀ padà di pé náà ló padà mọ́ lé káàkiri ìràwọ̀ tá a sọ yìí àtàwọn àkọ́ àtẹ́lẹ̀ kejì rẹ̀ ẹran kórìíra máa ń bẹ fún wọn látàrí kí yín sì máa ń fà tabaníká gbé Gemini kalẹ̀ tabaníká wọnú geomancy pẹ̀lú rẹ̀ pé ó dúró níbẹ̀ lábẹ́rẹ̀ structure ó níbẹ̀ ń bẹ́ wọ́n sọ pé ó túbà dá ìlú wọ́n pè ní kaudadra kóníìsì ọ̀sá ni wọ́n ń pè báwọn ní Yorùbá kò fi gbogbo nígbà kó bá ti gbọ́ ọ̀sá kínní kan bọ́n ṣe ń sọ òun náà bó ṣe rí náà ṣe ń sọ kì í ṣe kí wọ́n yá mi ń ṣàwàdà bó o túmọ̀ sí pé gbogbo ra ohun gbogbo ẹni tí wọ́n ti ń lò dandan ní fáwọn tí wọ́n bí wọn obìnrin ni wọ́n ní àtọkùnrin àti ìyá àti bàbá rẹ̀ tó bá bí wọ́n ti mọ̀ pé àwọn oníṣẹ́ pọ̀ láti ṣe torí pé ràwọ̀ náà àwọn tá à ń dàpẹ̀ lágbàlagbà àwọn gangan ni wọ́n jòkó tì ràwọ̀ náà bẹ́ẹ̀ tí wọ́n wá ń lò tí àwọn tó bá bí tí wọ́n bá múra kán mójútó dáadáa yóò kàn wọ́n wọlé rẹ̀ lọ́ọ̀kan ó lè mọ́ tètè kíni ó lè mọ́ tètè débẹ̀ torí pé àwọn tá a pè lágbàlagbà àwọn ní tán fẹ́ gbà lọ́wọ́ àwọn tó bí sòsì kọ́dà àwọn amọ̀lọ́lẹ̀ bá àwọn tí wọ́n bí àwọn tó bí wọn pé tọ̀ ẹ̀jẹ̀ amójútó àwọn ọmọ yìí kíkiní kan àwọn kíní kan ayé mọ́ gbìyàn lọ wọ́n pa lóye fún wọn tó bá ti ayé sọ fún wọn pé no àwọn nìyẹn jẹ́ kọ́ mọ̀ wọ́n lójútó ayé rẹ̀ nítumọ̀ sí wípé ọmọ rẹ gbé ṣòro wá bá ọ pé ayé ìwọ̀n ló wá ní ẹyin mọ́bi kan gbọmọ àmọ́ ìbátẹ nìkan jẹ́ ẹni tó bá ti yàn kan jẹ́ gangan náà fẹ́ bá ayé títí ẹ̀ jẹ́ ìràwọ̀ náà kì í ṣe ìràwọ̀ tí ó kàn sàrédé kàn sórí iye lásán dandan ni kí wọ́n lè bá àwọn tó bí tó bá ti á lè sọ fún ọ pé kò sí ní tó jọ àwọn náà sọ fún pé tọ̀ tó bá fi já sí pé ọmọ kékeré èjòbì ayé gbàgbàlagbà náà ṣe kí ni àgbàlagbà náà ní joyè nu.